Tu te demandes ma tarée. Rice 23,000. On le compte 25,000. Je m'en vais mal payer. Maman paye. Y a où mes frères mouillés à votre toile. Ni les gens qu'on coule à nous. On m'a donné la tienne excuse. Mon effet was de mon frère par rapport à la tienne. Machin, c'est mon bonheur en famille. Je m'en finis ici. Tout, tout, tout. Tout maman l'a dansé à faire la tienne. Les gars, ils ont bien pas pris. Ils ont soin nous pris. Tout, ils ont bossé le bobby, tout, bossé. I'm not saying this because of Mr. Michael McKinley. People should pay me to the guarantor. And no one buys back to my boss. Ma fou baye je ma spoil le patapata. Ni koko fun ara en. Se wo ni koko le pe ni koko ni koko bi lo se koko fi laye oga mi. Le se business kan lati le ke. At least mo chi ni awon ko ti mo wo pe ki ni mo fe fi se. Iwa omo gbo ni wa to. Business of nowadays. Show me, pay. Timba tan come by. Kin to jiri 5,000 naira. Ashibai. Is your last order to any coin? Emi tori ti mo send message here last week. Boko ya mi lo. Odo mo ti send you way. Ah, everywhere ni o. I'm a rough for any. But for how long? For how long? La fe fara da.
yes, of when you got him money, be go so low, can do it. Loan everybody thing bitter. Yeah. Call on Chamabu, I like Shirini. Oh. She banned me. Eh, put down on her side. Ibrahim, come up for all less or all of her rook. She could think on sign me. It's me to Kumburu. To do batie, would you think Timmy? Yes, think of a barrel pelu Farouk. Take if Farouk will suffer and get your ray. Then we know how to come in. Abiki Loris Ibrahim, say something. Abu go in here now. Sir, I sure. I'm happy she's the girl or two, sir. I'm a young one until you do any really. Talk on the family while she's here. So you might get a barrel of way. I do duty near any. They go me there. Walk on, do duty, Bubu family one. Ah, or a little while around, sir. Oh, that's the family meeting. They want to leave. You got on my quite well. Not any tobacco. She don't call on Mario. I won't anybody draw one moonlet come out. Egoni. Only a giddy coup. Them a great or what you want back with you. You want by your man dancing more. A me a broom will get you what the basal on see. Ah, I change here for me. Who can't have the minute to make Belaru? Eh, Uda. Why, Brian? Surely you wrote a bye. Two batting balogi. I'll follow Coron. Fred Bummy. Farouk. Two possibly. What did you mean the Corosian and got to batting me? Cash it. Cash it on. That's not him. No, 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 Hello, Farouk. Ibo lo wa now. O kan so pe o ti de to si mi, mi o bi e. Over 30 minutes mo ti de le e. Ibo lo wa. Ki le de o lo school? O oro school to ti e mention yin. Emi ti plan ni okan ara mi ni law school mo kilele o ba yan jare sure le ni Farouk won kuku le mi amo gbogbo wo to ma bere in school na lo ti poju ton ba bere wo faculty lo ni won bere ward ni ton ba bere ward ni owo kilo ruko e wan be owo handout gbogbo ti fun mi ko de se anybody to le fun mi lowo ni ko se anybody ti mo gbo ko ni I'm just tired. I'm going to go to the school.
Ọlọ́run ni sọkalẹ̀ èyàn náà lo ma ran ìwọ kan gba pé mi lọ́lọ́run ran sí wọ o ma kàwé yìí o ṣe ní kàwé n tó bá ma gbà la ma fún mi láti kàwé yìí láti parí wẹ báwo ni ìwọ ọmọ tó fún abẹ́rẹ́ ní kàwé ìwọ ìyàwó mi fún ṣọ́wá ìfún mi ò ní wá ní lọ sùn o ma kàwé bó ṣe yíyá bó ṣe yẹ ní ti kì í wọ́n dùn bó ṣe kí n ta nǹkan torí tiẹ̀ o ma kàwé ọkọ rẹ̀ balẹ̀ má wọ́n ti sẹ́ ṣe lè tọkọ béèrè títí ọ̀la sọ́tún la ẹ̀wọ̀ tó ń bá wọn. Trust no one as she will be a echo. The secret in the world for those who have secret. Trust no one then can do undo. Ah, as she will be. Ooh, as she will be. Foyi mo le fowun lo momo lo kini bo sino igbe ni re yo oye oye se bi o e tutu boblo ana e kini kebe e ke popo re ni so jabo lo mi ni o popo re o jabo lo mi na o ti ja e gbo se gbe o mo dide fun oni jare e mi de te ti suni Tale romu lo oga awon na ni awon yin na ni ah ke ro wa mu ologan o daju to se ilo si tu for blog e do kini yo jabona I don't know boya won mo je dada ni o ko dede fo fun rare ni na baba ti wa fe modi ran dada nkan ah modi ni eleyi mo modi ran ba je egbo oh ise yo pe ye lo mo ti se tisa oh ise tisa lo fi ti ru yin ise ti su yin oni blog ni fo lo je ojuma Oh, Bammer and Toda, Kelly, you're on the editor. So I'm a petting for block, Logitima, you're not my panny. Go and meet a one man and come for two rooms to Molala. Mawa Babu, see Dadlo, and why you give me pay and a coach is from the book or your jewel. Hello, my dear, my family. You were by me, my journey one two. And no one offers me love, and walk one two, the other, he did you by him, me, Jay. What was booming in Ladder? Arabian. Dakun o se fi fọkan fun mi ba won eyan meta to mo bi won ma npa se yi daada eh awon lodo lowo aru po galu won ma lo pe taya lapo bembe won ba yin wa mo gudu nu yin o mo gudu kilo fe gba ti ma je bi mo kilo fe gba ni ah ise yi o pe yin e tara yin mo ti ba yin so ise ti o pe yin e jo se fe run ile se ile se ni seyin gbadura kan ile se yin e gbo ko pe yin ise ti sa lo fi ti e gbo emi lo e gbe bi lapu yin Ah ah emi ti mo ni omo wa laago meta temi yi mi o le wulo ngba on en ro le ni owa ki wa lanfani pa nfera wa imo ti se lo to ba ti pa ago meta ro le ni abaye ra ba meta komo lomo olu ni bumo lomo yi o san to wa un o le yin kan kan ti a ma ti se lo o ti a wa ja ti ko to ye kan yo mo gbadun e laarin o ni ah o so mo la la pa I'm going to go to the house. Ofo emi ti mo yi pe tori block to fo je se ko owo n le pa won lo ni 2000 pe mi le mi 3000 won fe fa gba re nje won si le gba o ah won so bo ma gba mi won le gba block meta na fo meta odidi meta eduro e se ngba ti ba fo block lo to se be mi se ko lo won se n ko emi n gbe meji pona to n gbe yoko e ba ko yin leyin e fi la yin wo bi tani alofo blog awon ni eseun oga mi eseun o eseun to ba ti pise ti su o go won tun gboro se won wa se ti mo ri o
to ba je pe be wo ti npo la awon yoku na npo melo ni oku rai mo abi kire mi toju omo toju yawo alaye se ejo le da loju ara e bayi kini nba wa da o ba do la ko omo pede mo ti gbo ese won oga ebi wo lo to ku o ah eh lo o be ko ti job dara po mo won ko ti se mo jumo ka je ko ti je Network is the story you need to get lonely. I am in general, I am a book.
Téyàn ba rin de piko ni stage ni laye ta wa o ma ri bi ton tin fo odo to debo to ti fi nje. Eyin na ewo adun ko ti boyfriend baby fa o to se. O to e gan o. Ah. Eyan ni o gbianju. Tomo eni ba da ka wi o to e gan. Like seriously won ti try because o ko wopo nu okunrin to le se nkan ti Farouk se yi. Ara ye o ya. Ko ti e careful ye iwo lo wa careful lo sanwo fun pe ko sanwo school. Girlfriend, but when you like you, Emi se le se ru e. O mo ku wo daju, o daju ni wo. She was love. If ya mi like you, ko ni ni. Ke de ma wo. Maybe boya tori pe mo je ko ye pe mi o ni law school mo ti mi o ba ri owo. O lo se ko aduro owo yen fun mi. In fact, mommy is sick. Mommy is sick. Mommy titi e gangan all sick. O se wo. Bola ni o gudo ma law school. Gba owo e. I was so happy. Ah, Farouk. But she was so quick and we building construction, a big bricklaying or jama work lunch. How come we lose our draw what to put in? What me more? Osla, I want to yaw yaw. Lunch will get away. Any to any edge or yaw yaw would jail would say, Diamond. Yeah, yaw yaw. I want to say yaw, my cost of you. I'm doing yaw. Oh, more, any to come back, or washing mamma rush any edge or yaw. No, wash out of shaking pants. Good. Only was in the cocoa for top, little John. Could you say yaw? Ko se yawo e ma wori ko se yawo a je di mu daja ni e se mi eyan ka duro wo yen fun e to bo yan sin a ma le so bai a ni e se mi oko won lo de mo so temi fun e sa wo babe mi ni paro fun e o okunrin to je pe jama jama lo nse o n toju e toto yi je fi nekiri to ba ni se gidi ju be yen lo o ma toju e o ma fi le o bobo yi love e o oko won ta o my dear sister di mu bai ni Hello, Farouk. Farouk, me, I want Leo. My boy, Jesus. Amo mara ni o oje bo ti bo wo yin isun an ki le mi obo lohun fa sugbon o balon ba ti de o denu o eni kankan ko le da duro lori ise to ba fe se eni ti gba mo lohun eni ni wa mo mara e gbo e mo mara o nka bo I did not say 15,000 could easily do my grass. 15,000. Kide ba ni ka ye ri o amu mara ni ko tin ta be se en lori da tin ba bo ni tin ba bo eh abi mami eh mama re no se won ki le se mami mami yin ku laaro ibe ah Mami ku ma se ku bawo ebe ah se bo te lo wa na lele ebe te se so mami ti ku ah ki le ba ah e ya were ne bo te ti se so ebe se bo te lo ne wa joko ni ah ta be be ya wo ya wo ya wo ya wo ah osan ja orun dopa o Akatagbo soleyin o dogo Wala bagbe ido bende eraye o Tin ba ke bi ki gbe bi eme wa ko to gbe ko mi leko wa ni se ni se ni Tele tele ma ya almost all the every time nisin e call bi ose e call lose meji ni ma re wa Farouk ti ba ti so gbogbo oro yin ninu ile wa to se tun repeat are ntansin ti so bo mo ko tun re leti na ni peter I don't know ore o fe ye mi mo e so mo pe ise po lorun
emi nikan na na de ni l'office yen ti won ran kakiri je fun live advice ko sori mo fe ko ma ran ti pe e de yo ba se nbe komo elomi ase o ma gbe se ruju ma so pe o lo mo se ju se je gbogbo se lo ran e wa se ma ma ran gbogbo je thank god okay omo de de be so nsin ni thank god pe o ti sise emi no de sole mo se o si no sa ti e ti koko se nwole je ka se papapa ka wa ba se ma se introduction wedding ka ma gbe ni tokotaya ko ni si gbogbo ejo yin be ma de kilo fi oro ko ati awo wedding lo so kekere bayi asoro pe owo kekere ni awan bi je ki mi na je nsise dada ki o na mo de le to nse ki o na se die na ta ba se re ba se mi o sise ni faruku o se re ma wori wo je ka sale jo na ma je je ma ma se lo la to fe sale jo ma gbe yen wo ma wori ma change shaking change ni ma change mama wa ko be ojojumo Hello, for me, for who she for one. Oh, to one piece of food, you're running.
Hello. Hello. Me at ole mi ka so da di tele. Wa ni mi o lo pe iya mi lohun bo. So ko hun ma lo. Ma se ti je ko lo. E o mo nkan to ti e sele oga ran emi ati colleague yen ni se. So a fe sare de be. Tori nkan ti mo fe fun gan mo se ya. Oga ran ise. O wa yen ni ma wole mo da. Ma wole ma wole next time eh. Ma wole. O wa ni wole. Mama so lo phone. So next time ba ma wa ma je fun. Well, I'll let you come alone now. Until then. Ah, 1 minute, please. Colleague, you're not in there. No. I'm alone. Oh, then you go kill your boy. What must you next time? Come on, bad red in the office. Oh, the finale. But woman must be a shooting box. Ah, I want yaya lomba shi shi triple MG. Oh, you go show mon kon. Ah, o ti en ki oju o se kin be ki ni o ki e ko dabo. O be o ni e kulo ni o. Won gbe yawo e lo loju e. O so dabo. Se bi an ba si rawo revoa. Ki ni problem e? O kon ore ni won. O ri ni. Ore ti mo ti mo wo. Bayi na se jole. Ore ni mo ki lo nuno. Se ko yi epon re ni won o ti yi ti mo ti mo won le bayi obo yi ko re ni won so mo sori esori ide aye eyan ma kokon ti eyan ba ni eni won iwo trust eyan to ba wa pada wa ri ore ni won iwo lo kan wo ma ma je ma so ro ni suru to ma je yin na pata bi se e mewa lo ma tun le aye wa e mewa tori pa ko faye kan wa fi ni suru pa tun faye keji wa fi wo ye eh. Aye ke ta wa je ma bi ko ba kilo fe Johnson ma do no nkan to fe Johnson yo ye mi se o lo bi to lo business partner gbe wa o pen tu be senke ten bi ka dile ah obo yi elejo ni e o kan mo ni o like ejo o ma o eh wo gbe se e lo loju e o we make you sad for loving them wa gbe mi le o mo tin ro kankan lati jo ti mo de fe so fun e kini o dai pe relationship wa yi e pa wa compatible mo bala ni kilo se mo don so se o dai pe level yen ti change o na re mo mi ti change o dai pe temi baba won ti temi lo ni na won ti a jo wa ni level kono ki won na de wa won ti temi ma jo wa level kono won ti mi kawe na o kawe a lot la won ara bi se mi so o ti mo ko iti di disi but now I can't take it anymore feel like pe ife yen appreciate si every day ko ti sure wo mo to nsin o ko ti mo ye se nfe nura can you buy it for me can I afford it bala ni to ba je pe mo se ma binu na to bo ma pe mo love e wa ti ma so lo ko ba fun sari pe aja o pe ni jo soro ni oh ti ya kan ti sumi ni mo de pe ko pari ko awon titi e obinrin po na awon level e po levels e mo po I know to wa pe owo to na lori mi ni o mo iwo na try na o gbiyanju na o na o na o na o na ta ipo wo yen na le fe gba can easily pay you 3 times Oh,
awon baba mi na mo pe ni ma ko sota omo agbege nbe ti bo ti bo isu beleke ti o se ba du wopo rara ni inu okan yin fun ayin ki le lero pe e se fun okan yin debi pe marriage to tin ni omo ni opo didi so ju. I have tried all my best to make this relationship work. But could it work? Except you want to push me into committing domestic violence. If not, a jekalosi cut. So I won't kill your client on expense. I will take that in the name of Jesus. Ah! Well, go back to your wife. Because she's ready to do anything to have you back. She was offering me, it should be like any other way. As a matter of fact, anybody who already that to roll around in what Yahweh will mind get here in the embassy. Your wife is dying. My chance of survival. What today I must tell you. Who's not in support of this marriage should speak now or forever be silent. Ejika Oluwa Odo Odi ni ife ko si kile tayin na pele Odi je Odi. I have spoken. O le fe nko se folu se oda now ti mo ko ba lo se le se nbe yen ko. Hey, not for me. I found myself in love with Bodumi. How do I communicate my feelings to him? You cannot marry him. You cannot be with him. Mommy, are you going to let him marry you? Ni, si mama, toba lo mu olopa. Let him find someone of his kind. What do you feel, mommy? Silly. Ah. They can make you cry, they will make you sad for loving them. To ba ku 100% won sile a li lo ma fi yo 1%.
to ma je gidi o bo se ronu lo to lo sona pe obirin orisirisi e do ba ko 199 le mada so to ba je pe ko to ku yen lo da bola le temi ta bola le le juju mi na ah bola le o ni fe mi ju nkan mi lo emi no de ni fe ju ki do no ki le le o pe mo se gbe ti mo se tori mo ni fe uno de ni fe mi a de ma fe da wa ah ki lo du fe ah no no sorry ore mi ma so yen ya mi lowo yen je se de ti jo ma ye ko bi na bobo ma ya lowo yen o mo fe ko so ji but sori emi na o le fi pinu ara mi le Olaju pelu gogo ti mo ba bobo iso me Olaju pada draw alaye se go do fo Olaju na my close party now that ile Olaju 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 ore ni ti ma le fa to fi pokun so sori Olaju owo yi o da mi loju taja o bi lu pa Olaju, how about that? You want to share the phone? The phone, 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 the I am actually at the AMB properties in Latiwa. Okay. So company Walora building. So actually can inspect it on car you just in the lake. Building tower nine. Edro she quick sir. No, ah she lay. Ah, ele ele ko.
One Mrs. Fola Kemi, Adifolaju. Yeah. I want to know what her building is for. Exactly. She be... I shared a document here. Mrs. Fola Kemi, Adifolaju. I mean, yes, original document, Kolele. What's funny, but you mean Mr. Folaju? No, but Mr. Folaju. You mean Mr. Folaju? Yes. But what name Mr. Folaju Tiku? Walo Tiku? Emi Oku, Mr. Folaju loru komi. Gentlemen, in kata wa simi ta Kolele na. E pe mi sa ti explain everything for Mr. Folaju. Mr. Folaju abi ka forukan yin. In to se le ni pe won Mrs. Folaju. Awon no wa si office wa. Ni won file fun won da je ko ye wa pe ko awon ti ku even don provide death certificate o ya ke fi death certificate yen won death certificate yin wa nbi bayi na e sha ti ri ye mo ku mo gbe mo daran emi ni mo ni le mi de tale ka mi fara tele so e lo to iyawo mi ni bo ba lo se bo lo fe tale fun yo ti mi ni mo npa e emi ni mo ni le mi o mi de tale fe anybody bo ya la bo ye ti ku abe ti ku iyan o ko ni nkan ta wa ba wa in ta ko fe se ni pe ka inspect bi bai carry nkan ti ara and then ka de fun awon to wa nuni ni quick notice which is 3 months yes nkan ta wa se niyan of which ati wo pe ka wo surroundings ton ka concern wa ranu le na ni bo ba se ri yin ensin so 3 months ni quick notice ta wa fun yin 3 months bi bawo nigba ta wa si bai lati fun won ni 3 days ten daruko 3 months e wo bi bai o ni bi official to yes ah budo se nkan anyhow so any suru e je ka fun ni 3 months yen beyin exactly 3 months is okay wo e gbo pe yan e le lobi kankan le lobi kankan e wo bi bai e wo bi bai make me mi o ni best situation ta ma fi arrest yin abi so e ma disturb wa abi mo ni mi o ta le gbe ni mo la lobi kankan e lo mi sa o mi ta o wore ba e je ton kan fun o ta e fa yo pari wu na bi e ba mo pe anything lati so e gbo police station lo kede pe lawyer yin ke ben mo ko wa fun yin mo ba mo fe ta le mi bi e ba ni anything lati do ben na document sha lele e gbo pe yan ọrọbìnrin ọmọ ṣe kú láyà ẹyẹ mà ní wọn wọn á fún wa wọn ó sì fún lọ ni o ọrọ wọn dàbí ẹ tó bó lé jẹ tó bó lé wọn ni o. So my call be o point by them now. You know she be. Mm you paro for. O to lo pa e so. Be na ni mo pa go e to court for mommy late. Eru ti e ti ba mi. O le je ka wa benu le nbi. Eyin ore. E so pa npa go mi npa go. Mi gbe. Mi le gbe. O le pe o to ye yin. Pa jun ti o ye yin lo. So ba ri tan la ni ku majo. Tandi tandi tó ẹtàn wá ní òun ni bàbá tandi lẹyìn tẹ mọ yẹn nǹkan mìíràn ti ṣẹlẹ. Ìyá sẹwà ti tà lé mọ mi lórí. Yé mo gbé ọ̀tálé obìnrin tó ti tà lé obìnrin máa burú o. O ta ilé yẹn o lọ kọ́ mi àbí o ta ilé yẹn o kọ́ olú àbí ewu. O ta. Kó wẹ̀ lọ. Obìnrin máa burú o. Tí ò bá fi ṣe pé obìnrin ni ìyá tó bí mi. Obìnrin ni ìyàwó mi. Bí bá sọ pé àwọn obìnrin. O tún ti ta ní ẹ. Ẹ wá gbọ́ mi dáadáa. Kí ló kù? Kí ló kù? Back to square zero. Can you imagine? Ọgbọmọ kìnní lọ́wọ́ mi. Ọgbọmọ kejì lọ́wọ́ mi. Ìyàwó lọ. Wọ́n á ta ilé tí mo jìyà fún. Ilé tí mo fi àìmọye ọdún kọ́ like 20-30 years. Ẹ dúró. Sísòro wà nù kí èèyàn nífẹ̀ẹ́ obìnrin. Orí pé mo finú tán ìyàwó mi tán. Mo forúkọ ẹ kọ́lé. Ó dẹ̀ gbẹ̀yìn gbèrò mi. God.
Ore. O wa tale mo mi lori. E duro ki loku. O wa pe mi ni kan dudu. Bo mo di fe bere. Si nkan to ku fun mi laye mo, the next thing. Iku ya je se lona. Ore. Ti nkan ka ba wa sele bayin to je nkan la to heavy gan. Eyan be loni. Oni lati sun Olorun. Oni lati tesi wa di lodo ro lo. Iku ko lo kan nu ore o. You want to kill yourself? Obirin. Because of woman. Ah. Eh? Don't do that. Life still go on. Are you saying Loni? I should say Loni. Ah! Obirin. Ah! Obirin o ma Lorun o. Won buru ke. Se iran ti ni ninu ogbajara. Ki ba won na ni eba to Jesus ton ko wa si gbogbo wa laale aye. Awa wi ta lai wi. Won a lawon ni iyo aye. Se iyo aye lele ya bi oruwa aye. Eh? Olaju! Olaju! Ina li lai! Ma ina li lai waju ya! Olaju! Lord! Enyo, that's what I want me! Buy so! Tiko fukuri! Ah! Bude! Yaya yi, yaya yi kago! Hello. Eyin tun. E jo nitori Olorun ki lo se yin gan. Ki lo sele gogo na. Kini problem yin, kini problem aye yin. E laburu e ni iya e ni gbogbo won lowo now. E lo fe won fun Faruk. Mo ni mi o se mo. Ah, e fi mi any problem o. Ki lo de? A se looto ni. O fe Faruk mo. Mi o se mo ni. Ki lo de? Sori kini. Se be mi mo so pe igun baba mi fe jo. Emi de mo so pe igun baba mi o jo mo. Ki lo se igun baba e ti o jo. Se se mo na ni. Gbogbo ni suru. Se lo to ni kan ti Faruk so. Eh, fe mo. Mo ni mi o se mo kini problem ti yin na. E ma ni mi lara se. Esin ni e. Esin ni mi. Bi ti bawo. Be ni esin ni e. Esin ni ko more. Esin ni olowo e ma ku sile nsinsin. To do mi ma tugun esin ma tun ma lo ni. To fi gbagbe olori e ni fu ah. Faruk ma ni olore ni Faruk ki lo se yin ki lo kini problem mi se mo ko lori buruku ni gay ki lo se se mo pe jot ni gay ni wo jot ara ngba ti baye to ye ko mo nti en ku lo hospital to wa ko go fun e ko fi sanwo school o ba den ti o so pe pe fe riki me e fe riki se mo ko kan ko ti ko wo yen lo ba iya e to save ye se mo pe yen ni ku iya bo yen wa ku ton si olorun se mo olorun se mo oro le mi ti ejo ki lo se yin gan ejo to do se mi ko wo si Faruk la ko lati ko wo fun mi to wo ba fun mi lowo elomi ma fun mi lowo ta lo fe fun e lasiko gba ta lo ni ta lo mo nda e ro po to ma fun mi lowo e mo mi iwo lo ni to fe share elomi iwo ni mi o ejo nitori ona kini problem mi obirin na ni na eni e pe Faruk e lo fe na kini problem mi ejo ma fun mi wa la o mi o fe Faruk po mi o fe mo na ni se ti gbo bi e jo wa o fi wa sile lori o bo je se be ko ni memory loss ko ti aran ti po help o nbi ona o ti nkegbe kegbe mo ti o ba ti nkegbe kegbe won ma egbegbe ni eyin mejeje egbegbe na eyin mejeje o je ma ba soro me same ti le gbe mo ma se yi bi kan le gbe ma mu jade ewo ni le re ko ti o se ba share fo lo ba je be ni le wa ko ma soro si yen ya ti to dada da yi o ma mo kini ndo la mo kini je kan re gbona eh se tori oro obirin yi hin o mo wi pe eni toko gbagba poko pa oko na won o fi gbe eni to ba ti tori obirin ku ah egbegbe won o to sori isare yen ati kekeke lokoko de bi ayo re die loku ko de bi ayo re awon nkan pepepe kekeke nlo ye ku se to ba ti ti se dede ni ko de bi ayo re sori o ma fun awon daba lo nje awon bi agbado oka baba ko mo fun atawon nkan be lo mo wa je ki eso dide ko tanu oro re ko mo jeso bi ogede bi osan wo adua re ba gba wa wo gbogbo awon obirin ti wa nse bi en se to ba di ki won mo le oka nigba ta adua re ba ti gba tan ya tera mo adua ni gbigba o si mo pa adua re ogba se ti mo so ye omo mi fọkàn rẹ balẹ̀ tí ń pín báyìí lókù tó dèbí ayọ̀ rẹ̀ mo wá gbà ládùúà o lágbára ọlọ́run ó dèbí ayọ̀ rẹ̀ tòjú òsì ni. rọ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  ṣubú ló wá sọ ẹ lóòótọ́ tó bá jẹ́ pé o go to nǹkan yẹn mi ò sí nílé táìmù yẹn bí mi àti ẹ̀ ṣe kékeré tó mi ò sí nílé táìmù yẹn gbogbo táìmù yẹn mo wà ní south africa ìgbà tí mo dẹ̀ dín òbá mi sọ́nà o kan ni o ni test ni obirin naa ni mama bẹ sọrọ obirin wa lo ni test o ni test naa ni so ti ẹ sin ṣe yẹn ló wá jẹ pé
to ba ti e fe gbe obirin sile iyen lo ni ka re kan lati odin di odun meje are de ton sibe na o nife obirin are de yi sibe na o lo sita o lo se kokon rituali sinejo ai why ti wo na se be rituali sile so na ba o de se ina eyi bi se ti ba te gbogbo ma ma mu mi lagidi bi ba te pe mi bi bi ba te pe mo jo mo to ya go jaburu yin olege mi na ma ma fa o kokon yin gba di mi o ki sita mi o sokunta okunrin ni mi na mi se ni sumo bire. Mo se ma lo. Oh. Wa le re. Oh. Pa mi sa yo lo. Ni ba ma lo. Eh. Oh, ko de wa ni cash lo mi o. Fun mi la account. Ah. Why not tell me that was invested in ọkọ je ki ma stress ara mi ki ma fun good time. Ayo gba transfer mo. Awon yawo bo yin ton se fake transfer fun yan nisin. Mi o fe transfer o. Oh, okay, you are on here. Charge is done one. When you mean cash, you get transfer. From our last instance, she may enter the fit transfer. All I want to do is take pen on you. If I should be, trust nobody. You must have studied from that account. Yeah. 00 61. Bank book. Access bank. From that account, you get transfer. Oh, boy, me ati o so lowo na. Eh, ta ba ajo so lowo nko. Fun mi lafa te ke fun elowo. Ati pe mi te tori owo se gbo nko ti mo se. Esu mi. Ko se tori owo lo se se gbo do se. Tori ki wa ni. Ko se tori owo ni mo se se gbo nko ti mo se yin na. It's because I love you. I want to be the mother of your child. Please. Oh, you can understand me now. O ni fe mi fe je yawo. Do do ba mi no. Bo je ni mi se mo je to le ni yawo. Yes, of course. But o ye ko le understand the feelings me for you now. Mo ni fe dokan dokan ni. My friend, shut up. Kilo so don't do lenu e. O ti e da to ti je ki mo tension nisin. Obi, sori o. O gbowo yi lowo mi o. O gba lowo mi. Leyin ni ti ba tun pa ago e ko mi bastard. Sori to yen. My friend, is my stop that rubbish. Hey woman, we know when she is about to wear. We know what she is. We have to send your card before you. We have to do. My son, rubbish here, but you value. I love you. Ah, Faru, I see you. I saw Tombe. I saw. He was sat at party. I see you. I love you. What about them? What about? Mama mi ni fi obirin ko si ko ma ta obirin ni kobo mi o ni fowo kan eh aso se dogi pelu obirin aso se lie down flat pelu obirin ka se obirin soke o n demo fawo o si ire nitori ni obirin ko ti sapo je lati 7 years ago o wa ti ori e o wa pepe bi sile o fi re ta obirin o fi re pe obirin ori e jaro inu jigo wo je ki be so toro olodun du e gidi gan ni o. O to je o ba ri pelu nkan to se yi. O ba ma bo ninu ewon yen lai lai. Ki lo se so ti ya were ni. Won ni obirin kono, obirin le yo ma fe na. Of course. Ori ni le ko lo gun ori fifo. Igba ti run fun ba sele se lati bi odun meje seyin. Se ni wa ni ko wa ni pe ko wa affect brain e debi pe o fe gbobirin sile, o wa lo wa bebi, o wa gbe sile, o ka sha gun oyibo. Awon oyibo ni mo mo so ma se ru lada da. Awon fe aja, awon fe bebi. Se mo je oyibo ni. Ibile ni gbogbo wa now. No matter how she le wo ko ri to ba ti gbe sile to ba ba soro to iru to fi lo awon feyin ile to fun lowo kara soke to ndabo la teyin to nko wo fun yen sawon na fe so mo fun e o le wa kan to ma bi mo fun e sinu ile o lo nsosi kaakiri leta ti kan ninu won to ba se ti gbe wale to ba fi cocaine to fi sinu bebi to ninu bebi yen oni cocaine wa kan se ti e wo ti ba e. Abi ki konu won kan ti e ja were ko set e o ko mu ibon ko ki sinu bebi nitori ko fe gbowo lowo e to le tete fun lowo se wahala ko ni eh ori e o pe o to bere ba ko ni obirin le yon fe ma ja were o bon ori e ti pe nsin
ba kan na bon si e lori gbogbo nkan to baje lo lare o reset pada o bere si ni jewo ori bon o jewo a de ti bie o so wa di were lati sin one day end an bie lere gbogbo ojo aye wa an bie lere fe yawo da wa lohun wa ri bon won gbe bon si e lori nsin wa bere si ni ka buruburu e wo olopa e ma binu ebi ni mo wa station yin ti mo so fun yin wi pe ritualist already e de ti bi ngba to bere si ni so gbogbo ore nsin yin na ti ri pe ki ritualist iko ni nkan to fa so e ma ni so ni station yin ma pada ri later. What are you trying to insinuate? Odimo ida mi just go without me. E ma ba mi so yibo Yoruba lajo so ta ti de bi ki le fe ka se o ti mo fe ke se ni wi pe ma lo si station yin e fi ore mi nle bebi to wa lowo e a ma lo ju lo set we la ran ara wa e ma pada lo ko se ritualist mo. Can't do that. O gbọdọ tele wa de station gbogbo explanation te se pele to na se o ma lo si station a de lo make statement to ba tan e ma ko mi ko si wa la faru o to tun wa lo tun ori ni so ni station I'm sorry about that, please. What do you want to talk about? What about him being by you, man? Being with your dini? Eh? What else am I about, Tony? But come on, my battle. Eh? My battle not do, but my battle again. Eh? Just please, chap. We need some time, eh? My change. What do you want to talk about, my battle? Go. Just give him like 2 to 3 months. Don't call him. Yeah. My battle. Do it. Oh no, mama miss, eh? So just give him some time. Ẹni a rí fún ọba tó ń bọ̀, ẹni a sọ̀rọ̀ fún ọba tó gbà. Ṣé o láwọn tó bá ń bá sọ̀rọ̀ tó máa ṣáà ń ṣorí kunkun pé tí inú wọn náà máa ṣe yẹn? Eventually ṣe ló máa ń roko ẹ̀tẹ̀. Irú ẹ̀ lọ̀rọ̀ Bọ́lá ń lé yìí. Ó dìsáàbù owó nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé o ti lọ bì kan tí wọ́n sọ pé Bọ́lá ń lé ló ń ṣe rẹ̀ ni àbí o débì kan tó sọ pé òun ló ṣe àfọwọ́fà fúnra rẹ̀ àbí kí ló fa gbogbo ọ̀fọ̀ ìhìnba bí fún wọn kí ló ṣẹlẹ̀ kankan kí ló gbọ́n pa Bọ́lá ń lé. Ṣé ó dìgbà tí máa tọjú balẹ̀ kí n tó lè ronú? Ìwọ náà o máa fura. Ó rántí máa yìí Mr. Farouk. Yeah. Ó rántí ìyá tí Bọ́lá ń lé fi jẹ máa yìí. Just because ó mọ̀ pé máa yẹn lọ́ọ̀fù òun. Máa yìí fẹ́ kú torí Bọ́lá ń lé. Ó forí ṣe, ó fọrùn ṣe, kò sí nǹkan tó fi bẹ Bọ́lá ńlé o. Lọ́sọ̀kan òru kan, Bọ́lá ńlé kan sọ pé òun ò ṣe mọ́. Ṣé orí ọ̀rọ̀ àwọn obìnrin nígbà míì ó máa ń bí mi ni? Torí bó ti mọ̀ pé èèyàn lọ́bẹ̀ kò kàn wá take it for granted. Mi ò bóyá understand nǹkan tí mò ń sọ. Jọ̀ọ́ torí ọ̀rọ̀ ṣé o rò pé tó bá yẹ pé irú bọ̀dá yẹn jẹ́ ẹ̀gbọ́n mi? Tèmi wá lájẹ, ó lọ pé mi ti nípa Bọ́lá ńlé tipẹ́tipẹ́. Ìṣẹ́jú mélòó lọ́jà fi ń gbégun? Kí ló máa ń ṣe? Ẹgbẹ́ tó tẹ̀kẹ́ pásọ́nà wá pa ẹni ẹlẹ́ni lórí pé wọ́n fẹ́ra wọn ò fẹ́ra wọn tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Má fi ìyá tí Bọ́lá ńlé fi jẹ máa yẹn tó fojú ẹ̀ ó tó fojú máa yẹn rà rè ó pé orí ẹ̀gan ló ń bi Bọ́lá ńlé sí i. Ó tó torí. Onímẹ́mórì ò wà láì mi ti gbàgbé o.
Bola le lo yagbe Mr. Farouk loko ori e ope emi ko ona jo to lo se triple relationship na e won temi nu e emi ko nje ko pe sori laye ngba mi awa la nse ra wa tori e mo se fi sorry fun gba to nsu kan mo kan wa wo gbogbo e mo ra won pe bola le ele to na se nu o ti poju nkan to boju ma yen ri o ti poju If you buy friend, you're not taking care of it. I'm a pickle, I'm a lazy man, call me. I'm worried. I'm not going to come in. I'm going to go in. Oh, you're coming with me. If it is a coward, you can't do it. Don't you tell me? At your tito, at your row, could say to you, Mimbe, my boy. Yeah, you. Collegio. You want to call us a quid out of Dile. Ah, tell me why not, Lomoro, you are. Sabiketi alu dan lo ti je won gba lowo Oluwa bayi nisin afi ko je pe ko lu omo bi o se fi sara bi awon pi Olorun ti won fi le ban gba sabiketi alu dan na mi ni se bi wo lo ko ka ka ju awon abi to ni faruku ogun owo won lo se o nigba awon ore re wa gbede station nisin to wa da siyan loju pe ke se poso ogun owo pe ija obin tori loju o se be to ba je mi ni faruku gangan ko je mi ni faruku to ngoyi emi ko se ju ba nlo faruku se lo wa mu lo gbe bebi ile se bebi ni gbogbo kini So let me do let her bed. Eh, to see our Faruku, keg my yabe yabe. Oh, sir, so what's a pay, Joe Berry Bunny? I just pay a Jolo Berry. Once you see, oh, you can't dinner, so it is all about. So let it say, Malia. Give me, oh, my friends, I say, give me, oh, my friends, I say, give me, my boy, your queen, oh, yeah, go me, my woman, I said, yeah, grandpa, my new. Send not here for you. I told you, be said. Ti ma so pe oya o let o mi ti mo lo dana lori re se won ma dana baby se bo wo re lera baby ti fo baby lenu ti run baby lete se ele to wa je pe mo fowora ti ma lo ya nisin o be le rorin si ti towo bi ti o ni ko saye ni o alagbede gan mo so fun ti o ba mi san ba nte re adagodo la ni mo san mo o se bere roadblock lori ti mo fowo mi ra so bi re wa nu e wo oro gbodo te n fa yi ko ti to ba to ba se wi pe looto ni oro obirin lo da lo ti faruku debi to de a obirin se sa fun o ye ki a jina so ejo ni won obirin yato sira won o e ma fi obirin we ra won o awon obirin kan wa o to ni beru olorun okay o se gbobirin ni ori bakan na e ma debi sori gbogbo obirin to wa laye eh nti o ni bo loju je ni moment to le tuko re ngo ore se ohun ma ori so ohun ga le so ohun ma ori so obirin re ni wo mo gba emi kan ba fe yawo mi ni si tin ba fe kala ba nfe do ni ma ju awon o o ke ko ka factory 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 ni laya re to nwo yi ko wulo fun kankan to ye keyan odale se en pick miki abi nunu le teyan ma se miki olomi iye fun ko le je ngbenu si bo se wa eleyi o ni bi abade yo wo lowo eyin le ni owo lowo eyin le ni ni wo ati ta ni e bi opa se bebi to olohun fe ra won wa lo ra o omo bebi o pe ranse la ro pe ranse lo so pe ranse lale ni bi ajo abade yi so eleyi owo lowo eyin le So, ojo ti ru bayi. Si wala, a lo ti ko gugu dollars wa lati foreign na ma fi ba beje lojo o jeri mi. Baba boko e no ba won. Baba ko mi. Ba temi ni mo je ki o ti le duro to fi dipo pe wo bayi. If not, I want my body to be locked. Oh, my sorrow.
Anyway, you know, my lawyer, anyway, I'm going to walk your way after a long while. It's good to catch up with you. I've got a beautiful place. In case you have forgotten, let me introduce myself to you once again. My name is Don. You know Don too well. Momo, what if Toba come up with something else? You could be my quiet. Yes, my life is not safe. I will be my quiet now. I think there is a mix-up somewhere. Stands for three for 3 days. Let me provide consignment to her. Else. Waku! Hey, get my womb all the time, I want to call him away. Oh, yeah, but. Oh yeah, oh yeah.